ìjọba láǹdẹ ti wọ gòbé èyí tí ó mú kó máa tọrọ àforíjì lọ́wọ́ òṣèrébìnrin tíátà ní Fúnkẹ́ Akíndélé. Nínú fọ́nrán kan tó ṣe ló ti rawọ́ ẹ̀bẹ̀ tó sì ń dọ̀bálẹ̀ bẹ Fúnkẹ́ Akíndélé nítorí pé ẹ̀rù ń bà kí Fúnkẹ́ Akíndélé má pè lẹ́jọ́. Ohun tó fa èyí ni fọ́nrán kan tíjọba láǹdẹ ti sọ pé ẹgbẹ̀rún lọ́nà àádọ́rùn-ún náírà ni Fúnkẹ́ Akíndélé fóun lẹ́yìn tí òun lo oṣù kan lóko eré ẹ̀. Èyí tó mú kíjọba láǹdẹ sọ pé wọ́n gé fọ́nrán náà ni àti pé òun kò ní lọ́kàn láti borúkọ Fúnkẹ́ Akíndélé jẹ́. Ìjọba láǹdẹ ti wá sọ pé ẹgbẹ̀rún lọ́nà àádọ́wàá ni Fúnkẹ́ Akíndélé fóun, ṣùgbọ́n nígbà tí òun sọ pé owó náà kò tó òun, Fúnkẹ́ Akíndélé bá òun fowó kún títí òun fi parí iṣẹ́ lóko eré náà. Ìjọba láǹdẹ pẹ̀lú omijé lójú sọ pé òun kàn ń gbìyànjú láti gba àwọn tó ṣe ń gòkè àgbà nínú iṣẹ́ tíátà pé kí wọ́n bá yàn wọ́n jẹ àti pé òun kò ní lọ́kàn láti borúkọ Fúnkẹ́ Akíndélé jẹ́. Ìbẹ̀rù bojo ti mú ìjọba láǹdẹ tí ẹ̀rù sì ń bà pé Fúnkẹ́ Akíndélé lè pòun lẹ́jọ́ lórí ọ̀rọ̀ tóun sọ, èyí tó mú kó máa bẹ̀bẹ̀ tó sì ń tọrọ àforíjì lọ́wọ́ òṣèrébìnrin tíátà náà. Èyí tí ó mú máa gbàdúrà pé kí ẹnu òun má kó bóun. Èyí tó mú kí àwọn olólùfẹ́ ìjọba láǹdẹ máa bá bẹ Fúnkẹ́ Akíndélé láti dáríjì, tí àwọn ẹlòmíín sọ pé ìjọba láǹdẹ kò mọ iṣẹ́ ẹ̀ níṣẹ́ ni àti pé ó fẹ́ ba orúkọ Fúnkẹ́ Akíndélé jẹ́.